ẹ wá fi àlùjọ tó rinlẹ̀ dáadáa gbé Alhaji Dr. Sefiu Alao Adékúnlé wọlé bó ṣe ń bọ̀. Hello. ẹ ṣé mo dúpẹ́ o. Hello. Thank you. Thank you. Thank you. Ètò ọmọ láṣọ là ń ṣe ìyàwó méje mẹ́jọ pọ̀ jù. Ètò ọmọ láṣọ là ń ṣe. Mo gbójú mi sókè mo mẹ́ni mo rí. Ètò ọmọ láṣọ là ń ṣe ìyàwó méje mẹ́jọ pọ̀ jù. Ètò ọmọ láṣọ là ń ṣe. Kan sake tàbí kan sókè ọ̀nà. Orí wájà àfihàn tí ó ṣojú àánú ẹni. Ọmọ ṣe kókó láyé ọmọ ẹni làpéwò. Bàbá bú ní lẹ́yìn bá ò bá gbọ́ ọmọ ẹni adélé aṣọ fún ni o. Ètò ọmọ láṣọ là ń ṣe ìyàwó méje mẹ́jọ ò pọ̀ jù. Ètò ọmọ láṣọ là ń ṣe. Ipa ẹ̀ ò ṣe gbóngbóng ẹnu mi. Ìyá ń ṣe lóró àìṣe lọ́pàá pàǹpà nìyàn. Bá ti bímọ sáyé títí onítọ̀hún yóò fi dolóògbé a máa sọ̀rọ̀ ọmọ ni ó. Ìyá mi sọ̀rọ̀ mi jìnnà jìnnà. Bàbá mi ṣe wàhálà gidigidi.
yídó gbìrì ọ̀la dẹ̀ yídó gbìrìgbìrì. ọmọ ní ọdọ yìí kan dédé wa lọ́dẹ ẹ̀ẹ́dẹ̀ wa. ètò ọmọ lásán là ń ṣe ìyàwó méje mẹ́jọ ò pọ̀ jù. ètò ọmọ lásán là ń ṣe. méje mẹ́jọ ò pọ̀ jù. ọmọ lásán là ń ṣe. méje mẹ́jọ ò pọ̀ jù. ètò ọmọ lásán là ń ṣe. ìyàwó méje mẹ́jọ ò pọ̀ jù. ètò ọmọ lásán là ń ṣe. ọmọ Jákọ́bù ooo. àgbà kíkan ní jù báyìí lọ. mo bá ẹ dúpẹ́ mo bá ẹ yọ̀ ní tèmi o. ẹni bá mọ ìyọmọ èsì ohun tí kò lè fi kọ́mọ rẹ̀. Joshua mo gbà fún ẹ mo gbà fúnra mi dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. ọmọ Jákọ́bù lẹ́kìtì kété. ọmọ Akínsánmi mo kí yín o bọ̀dá mi ẹ̀gbá Ajíbódù erinjogún ọlá. ẹ̀gbá alágé ẹ̀gbá jẹmọ́ ẹ̀gbá àtòkò ẹ̀gbá gbòòrè ntẹ̀mí. ọmọ ológo títí kó má mórí kì bàbá rẹ̀ èmi mórí kì bàbá mi. èmi ọmọ gbòòrè àṣà ọlọ́mọjọ bí ara òrèwù àṣà lè jẹjẹ bí ẹni pé kò dẹrù obìnrin. èmi olóbìnrin mọ́kànlé rúgbà inú kẹni kò nìkan ọ̀ṣọ́ṣọ́. èmi mórí kì bàbá mi. ẹ̀yàn mara ké máa jọ ọmọ máa jò ń jọlọ̀fà ó jọlọ̀fà tán ó gbòdì ń jẹ ni. ẹ bá dẹrọjò kẹ pédé kẹ pa kọ̀ọ̀kan kẹ pa ṣáàkì ìjó lórí ẹja nísàlẹ̀ omi. ìgangan rẹ̀ kò dẹ̀ gbọ́dọ̀ jẹ. Dékúnlé o lè sí máa rògbò àròjẹ èmi àrògbò àròjẹ. lè sí máa rògbò àròjẹ. àròkò àròjẹ. èmi àrògbò àròjẹ o. àròkò àròjẹ. Jésù àrògbò àròjẹ. àròkò àròjẹ. Akínsánmi àrògbò àròjẹ o. àròkò àròjẹ. èmi náà àrògbò àròjẹ o. àròkò àròjẹ. olówó àrògbò àròjẹ. àròkò àròjẹ. lájúmọ̀ ní kò àrògbò àròjẹ. àròkò ọ̀kan lọmọ àlùwẹ̀ yìí ní àrògbò àròjẹ. àròkò àròjẹ. dédé wa rè máa jẹ nínú iṣẹ́ ọwọ́ wa. àròkò àròjẹ. màmá jẹ nínú oògùn wa. àròkò àròjẹ. gbogbo wa là ó jèrè ọmọ. àròkò àròjẹ. máa jẹ nínú iṣẹ́ ọwọ́ mi. àròkò àròjẹ. máa jẹ púpọ̀ nínú iṣẹ́ ọwọ́ mi. àròkò àròjẹ. ọmọ tí mo bá bí máa dúró jẹun wọn. àròkò àròjẹ. ọmọ tí mo bá bí máa dúró jẹun wọn. àròkò àròjẹ. ìyàwó tí mo bá fẹ́ máa dúró jẹun ẹ̀. àròkò àròjẹ. máa fún láyè kórí bí kẹ́mi. àròkò àròjẹ. máa fún láyè kórí bí kẹ́mi. àròkò àròjẹ. òun mo fàárọ̀ ṣe kò dọjọ́ alẹ́ mi. àròkò àròjẹ. máa tọ́ bá máa tọ́sẹ̀ máa jẹun ọmọ. àròkò àròjẹ. Jésù àròkò àròjẹ. àròkò àròjẹ. bàbá láti àròkò àròjẹ. àròkò àròjẹ. ọ̀pẹ̀lẹ̀ ìwà àròkò àròjẹ. àròkò àròjẹ. èmi ṣẹ̀fí ìwà àròkò àròjẹ. àròkò àròjẹ. Jímọ̀ ìwọ náà àròkò àròjẹ. àròkò àròjẹ. èmi náà mo ń fèdè bàbá mi kọrin kálukú rẹ̀ ń ṣèdè bàbá rẹ̀. elémùrè kọrin lédè Èkìtì kété.
Michael Jackson ń fèdè òyìnbó tirẹ̀ kọrin o èmi náà ń fèdè bàbá mi kọrin ẹgbàá jíbólú eríjò fún ọlá èmi mo rí kì í ìyá mi èmi ọmọ ọlọ́ba ni mo dé oníbòde ń dé àwọn adẹ́mi béèrè àjèjì lọ́ba ọba rèlé ọba róko èmi ọmọ yùnwẹ́ lé ọmọ yùnwẹ́ oko èmi ọba ìdómọdóyà ìrójú ẹnu rẹ̀ òjàre ìyá ń pa wájú ilé ọmọ rẹ̀ ń gbà ìyá ń gbé owó ọmọ rẹ̀ ń gbà ìyá ń pa wájú ilé ọmọ rẹ̀ ń gbẹ̀ ìkúlé olówó òde ti rí èmi olówó oníjà lẹ̀ èrí mo rí kì í bàbá mi. délé o ara aṣọ lọ́jà ọ̀la ara aṣọ lọ́jà èèyàn mi ìjọ abá ti kú lájọ́ ti ṣègbé o ọmọ ní kára o. èmi ara aṣọ lọ́jà ọ̀la ara aṣọ lọ́jà ìjọ abá kú lájọ́ ṣègbé o ọmọ ní kára. èmi alọ́ra kí ni o. ọ̀la lọ́ra lẹ́sì. ẹ ò mọ iye aago ọwọ́ mi ni. ẹ ò mọ iye gbẹ̀dẹ̀ ọrùn mi ni. èmi ò ra ara góòlù. ọ̀la ó fowó ra kúpà. ìjọ ò bá ti kú gbogbo yẹn ṣe gbé o. ọmọ ní kára o. èmi ara aṣọ lọ́jà ọ̀la ara aṣọ lọ́jà ìjọ abá kú láṣọ ṣègbé o ọmọ ní kára. ìjọ bá ti kú láṣọ ti ṣe gbé o. ọmọ ní kára. ìjọ bá kú láṣọ ṣe gbé o. ọmọ ní kára. ìjọ bá ti kú láṣọ ṣe gbé o. ọmọ ní kára. ìjọ abá kú láṣọ ṣègbé o ọmọ ní kára. ìjọ bá kú láṣọ ṣe gbé o. ọmọ ní kára. ìjọ abá ti kú láṣọ ṣègbé o ọmọ ní kára. mo ń bọ́ lọ́mọ kó mọ o kálẹ̀ wá bá mi kó tèmi o lẹ́yìn alámi ṣe o. má bọ́ lọ́mọ kó mọ. Ọlọ́mọ kó mọ̀ ẹ wá bá mi kó tèmi o lẹ́yìn alábẹ́sẹ̀ o. mo ń bọ́ lọ́mọ kó mọ o kálẹ̀ wá bá mi kó tèmi o bó bá dẹ̀yìn alámi sì. Ọlọ́mọ kó mọ̀ ọlọ́mọ kó mọ̀ ẹ wá bá mi kó tèmi o lẹ́yìn alámi sì o. onílé ìṣílẹ̀ máa lùlù máa kọrin. níbi wọ́n bá gbé tí ń ṣòfò àgbà máa kọrin. bọ́lọ́jọ́ ìbí bá ń ṣe tiẹ̀ akọrin. ọmọ ọmọdé ṣùwà ló ń kó mọ jẹgẹsì mo kọrin. bòǹbò níyàwó gbé o mo dẹ̀ ń bọ́ lọ́mọ kó mọ o tẹ̀ wá bá mi kó tèmi o lẹ́yìn alámi sí o. lábọ́ lọ́mọ kó mọ o tẹ̀lé wá bá mi kó tèmi o lẹ́yìn alámi sí o. sọ́mà òrèjò sànsá o.
gbogbo bá a ṣe péjọ síbí. aláwo Sicilia ló bímọ ọmọ wa Bùkọ́lá. Sicilia ló bímọ ọmọ wa Bùkọ́lá. Olúwagbénga ló bímọ Tèmítọ́pẹ́. Bàbá ìfẹ́ ọlọ́wọ́n bá o bàbá Dámilọ́lá. Bàbá Láyínká mi Àjàyí o. Ọmọ mi ìfẹ́ Olúwa ò Dámilọ́lá bébì Láyínká mi o. Gbogbo Ìbàdàn MC gbogbo àpòmù eléwì lápòmù àwòsàn ní aládé. Àwọn aládé ní ìwòsàn ní aládé. Kíákíá ọ̀pẹ bẹ́ ó ṣojú gbogbo wa. Ẹja làwádé mi máa ní gbogbo wọn. Bàbá láti ọkọ̀ ló ń kẹ́. Délé Joshua ló ní kí ìyẹ́ o èèpà ẹ̀ ṣe mo dúpẹ́. Bàbá Junior yóò ṣòwò. Olúwagbénga ọkọ̀ Bùkọ́lá. Àná Àlékìtì ló ṣe. Ọmọ ọbẹ̀ ń káṣílẹ̀ rí ẹ. Olówó ṣòun gbogbo tán. Alhaja bẹ́ẹ̀ ń káṣílẹ̀ kú kálẹ̀ máa mi bàbá bí ọdún. Màmá Rótìmí bẹ́ẹ̀ ká aṣọ tí mi ò ṣe. Báàgì ìṣàlọ́mọ́ àtẹ̀bádélù lọ́dọ̀ ọmọ bẹ́ẹ̀ ká. Òjòjò bàdó sówó ọmọ ogun. Ilé ló gbówó. Àwọn ọmọ ẹ̀mú kẹ́ máa ṣùrì Abíọ́lá o. Ìlú London ló wà ẹ̀gbá náà ní ìṣàbírí jogún ọlá. Ọmọ alájà ló náwó. Ọmọ bẹ́ẹ̀ cash ti dé o orí ọ̀kadà fọ́. Rótìmí ti dé o orí ọ̀kadà fọ́. Ó má gbóná wo ó má tutù lọ bí ẹ máa ná orí rúmùrún bí ẹ máa òyìnbó. Èèyàn Tàbánà wán. Ajá bẹ́ẹ̀ káàṣì ìyá mi ń jó.
tàlájà olúbomi pátálá olóúnjẹ yeye ìyá àròtì mi àǹtí bùnmi ò àǹtí bùnmi yeye olóúnjẹ tó gbajúmọ̀ tẹ́ bá dẹ́gbẹ́dá. àpadà sábúrú òní ìkọ̀yìn láéláé. ẹ̀rà amúlùdùn àbẹ́ ẹ̀rà amúlùdùn. onílé tuntun wo onílé tuntun kò bẹ̀rù òjò onílé tuntun wo onílé tuntun kò bẹ̀rù òjò onílé tuntun wo ó náwó alájà bẹ́ẹ̀ cash lọ́wọ́ o. èèyàn délé lóṣù wà ní gbogbo wọn o. tàbí tí ń jẹ́ra sáàkì òye délé. amúlùdùn arẹ́ mùsùlùmí ìbàdàn nílé olùyọ̀lẹ̀ ọmọ jẹ̀kújẹ̀ kára wọn máa fi kára ń bóòrí mu. ọtún bàbá bá gun àgbo ògbó yìí mímu àrẹ amúlùdùn èèyàn délé mi jó oṣù wa onílé tuntun wo onílé tuntun kò bẹ̀rù òjò onílé tuntun wo onílé tuntun kò bẹ̀rù òjò onílé tuntun wo. ọkọ̀ Dásọ́lá bèbí mi ọkọ̀ Victoria suwiti. ọkọ̀ Dásọ́lá bèbí mi ọkọ̀ Victoria bèbí. fìkìfìkì Victoria ò ṣe. ajá bẹ káṣílẹ̀ rí ẹ yé. yèyé mẹ́sọ̀lá gègé màmá yèyé mẹ́sọ̀lá gègé yèyé mẹ́sọ̀lá gègé màmá yèyé mẹ́sọ̀lá gègé màmá rotí mi bẹ́ẹ̀ pass yèyé mẹ́sọ̀lá gègé. àwùlà alájà kí ló dé sanfẹ́ máa tra ilé ẹni. ajá àwùlà. ajá àwùlà bẹ̀ máa. èèyàn Joshua gangan arúgbó délé Joshua gidi ni alájà ń jó ijó ṣẹ́ẹ́kì wọ gbogbo.
màmá ijó yá. ẹ̀yin màmá ẹ wá jó. orí tá ẹ fi ṣeré kò yí kúrò lọ́rùn ó yá sọ ọ̀pọ̀ ijó. ó yá sọ ọ̀pọ̀ ijó. ó yá sọ ọ̀pọ̀ ijó. Rotimi ooo Rotimi. Ègbó ní mọ́tò Rotimi. Ẹ̀gbọ́n bí sí nílùú London mi ọmọ dáadáa rògbò. Bí ọdún ọ̀rẹ́ mi ń kọ́ ọmọ bẹ́ẹ̀ káàṣì. Àbúrò káṣírò mi mọ̀sùrù mi. Bí ọdún ẹ̀gbá mọ̀ọ́lì ìṣàbí òṣèlú dúpẹ́. Bẹ́ẹ̀ bá jáyé títí ẹ má gbàgbé bí ọdún ọmọ onílẹ̀ lè kó lé. Bí ọdún mi ọmọ èjì bá dèrò gbogbo wọn lè yan bí ọdún mi àbẹ̀ ọmọ èjì bá dèrò. Bí ọdún ọmọ èjì bá dèrò. Yèyé ọba àtàkà mọ́ ọmọ wọn ní kẹta òyì gbọ̀ràn. Àkàmọ́ Fàtáyì nǹkan o. Ọ̀rẹ́ Awúlátù máa máa rò tẹ̀wọ̀n. Èèyàn àbànà kì í ṣolówó ṣé o mọ̀ pa alájé ni. Àjọ̀nú ọmọ lè mọ̀ mọ̀ àbànà kì í ṣolówó ṣé o mọ̀ pa alájé ni. Gbogbo ẹni bá ti lájé lọ́wọ́ lówó máa bá ṣe ọ̀nà tó mi bá wọnú àmọ́ kò yé wọn rárá. Gbogbo ara ọlá ṣéwù ọbẹ̀ ni owó ni iyọ̀ ni. Rotimi o ṣe Rotimi. Àwọn màmá nìyẹn. Ní ojú ọmọdún bíi méjìlá mo ṣe bẹ̀rẹ̀ fújì o. Tí mo ti mọ wọ́n ṣe fi hù ní jayéjayé wọlé o. Ìyára ò ẹgbẹ́ mi. Bàkà bá ti ní sùúrù kó dúró tààyà ẹ̀ ọmọ nígbẹ̀yìn ọ̀la o. Ọmọ aládé ọmọ rọ́ọ̀mì Èkìtì. Ẹ̀gbọ́n tàjà yìí ẹ máa wọ òpùrẹ́. Òun ló mú mi dẹ́kìtì ní ìjọsí. Ìlú tá o mọ bá débẹ̀. Ìlú tán o mọ joyè ọmọ débẹ̀. Àkọ́kọ́ wá dé Èkìtì níjọ́sí òun ló mú mi débẹ̀ o. 1994 Àlàó ló mú mi débẹ̀ o. Owó ti pẹ́ lọ́wọ́ yìí o ló mú mi débẹ̀ o. Ó wá túbọ̀ pẹ́ jù bẹ́ẹ̀ lọ ló mú mi débẹ̀ o. Ẹni bá fọdún bíi mẹ́wàá ṣakọ ní Nàìjíríà o ló mú mi débẹ̀ o. Tó yan fanda tó náwó láwùjọ o ló mú mi débẹ̀ o. Kábàárí wọn kábẹ́rì fún wọn ló mú mi débẹ̀ o. Ọ̀pọ̀ lájọ ṣakọ ní kékeré o ló mú mi débẹ̀ o. Irú alẹ́ ìkò lè dáná 5,000. Ló mú mi débẹ̀ o.
fi àwọn òmùràn lọ́hùn létí ni. Gọ́ìn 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 gọ́ìn. ojú òní tì í lágbára ọlọ́run ọba ìjọ́díjọ́ bàbá ọmọ àti ìyá ọmọ báyìí boys on stage please Alhaji Sefiu Alao JJC. Olúwa Gbénga ooo ọkọ̀ Bùkọ́lá. Dókítà kú kálẹ̀ dókítà ọmọ ní gbogbo wọlé ọwọ́ méjì ìfẹ́ nìkan. Bukky olórí ẹbí máa náwó olórí ẹbí àwọn Joshua dókítà kò ṣe nǹkan kan tì. wọ́n náwó Bùkọ́lá mi bébì ní aya Gbénga aya tajà mi Bukky ilé ṣẹ́wó wọ́n náwó Olúwa Gbénga lọ́wọ́lọ́wọ́ Olúwa Gbénga o ọkọ tí Bukky ṣáyà nà délédélé. Àgbàbí kan ní ju báyìí lọ délé dìgbà pa. Kí làwọn ayé yìí wá ṣe nínà lówó. Ọ̀kan ọlọ́mọ máa bá rí ogun kábíyèsí. Bàbá Gbénga náwó lọ́wọ́ mo kẹ́ kú oríire bàbá mi o òwúrẹ́ ọmọ ẹ ó ṣe ojú ẹ ò mọ̀ bẹ́ẹ̀ dúpẹ́ o ṣèyàwó fún wọn o tún wá kó mọ̀ jáde. ọ̀gbìnlú ní Gbénga òṣèwọ̀ wọ́n kọ́ Bùkọ́lá. Bùkọ́lá Bùkọ́lá. Padà sí burúkú kéré tóbi kò ní kọ́ ẹ̀ láíláí òwò àṣẹ o. Ìwájú lérò ọmọ ogun. Bùkọ́lá ọmọdélé Joshua mi ìyàwó Gbénga ayatajà yìí o. Mama ìfẹ́ ọlọ́wọ́n bá mọ̀ ní Dámilọ́lá Ọláyími ìka mi Àjàyí o. Ẹ̀gbọ́n Délé Joshua ìyá mi náwó ọmọ Jacob ọ̀dà Láròkẹ́ ìgbà kan ò gbọ́ ọṣù tí Láròkẹ́ o.
lárúkẹ́ lárúkẹ́. Màmá lárúkẹ́. Ẹ̀gbọ́n délé délé lóṣù màmá lárúkẹ́ o. Májò Adùnwọlá Adùn ní orí àrùn ló ń ṣe dúpẹ́dúpẹ́. Ayọ̀láwòye Adùn ní àdé ọmọ dada Adùnwọlá. Ayọ̀láwòye ooo. Ayọ̀lá oyè o. Kú kalẹ̀ wo ẹ̀gbọ́n mi títí aláyọ̀ káyọ̀dé o. Ọmọ wọn lábìgì. Ọ́fíìsà kékeré o. Ọmọ wàlúbáríkà o. Àwọn etí fọ àìjì. Orí ló gbé ẹ̀dẹ́gbò yìí o, ó fọmọ kékeré ní wàá fàgbà lo àwọ̀ ẹ oníkàṣọ ọkọ̀ ọba àdá ọba oníṣà ẹlẹ́sẹ̀ o, gbéyàn bá gbìyànjú tó bá dépò tó wà yìí. Gbogbo àwọn wòlíì ọlọ́run ọba, àwa wàlíì ọlọ́run ọba bá ti rónítọ̀hún ká máa ṣàdúrà fún ni. Àwọn mẹ́nu ẹni títí aláyọ̀ àwọn mẹ́nu ẹni. Àwọn mẹ́nu ẹni àdúrà tí ń gbà ló máa mú mi ṣàdúrà fún yín lọ́jọ́ kọjọ́ ṣẹ́fíù tí bá ti rí ìyànlá o. Ẹnjíníà Káyọ̀dé o náwó ṣẹ́fíù ọmọ ògo. Ọmọ balógun kú kalẹ̀ ọkọ̀ Bísí. Ìjẹ̀bú Òde Ajágalúra ò Bísí. Ẹnjíníà àbàbà fún ẹ tó ṣe ó kùnà omi ìyàn lọ́wọ́ ti rí. Mo dúdú mo bí mo púpọ̀ o. Èmi mo dẹ̀ dúdú mo bí mo púpọ̀ o. Òyìnbó yan mi láàlẹ́sẹ̀ o. Òyìnbó yan mi láàlẹ́sẹ̀ o. Ọmọ mi aláwo ṣe fi wò ná o. Ọmọdé báyọ̀ ojú ọgbọ́n. Gbogbo àwọn ọ̀rẹ́ Gbẹ̀ngà ọmọ àwọn náwó lọ́wọ́. Táyé kó tó náwó àbúrò délédélé. Òyìnbó tó owó mi ò táyétáyé. Àbúrò Sunday kó tó ṣe táyé. Wọ́n náwó ṣe kí mi aláwọ̀ olórin Ògúnga. Ọmọ bàbá good láyé tòrò lẹ́kìtì kété. Ọmọ bàbá good
láyé tóró lẹ́kìtì kété. Yépa ó ti ṣe yìí sí o Èkìtì kété. Bùkọ́lá ló ń kó wọn jáde, Olúwagbénga ló ń kó wọn jáde. Gbẹ̀ngàdà ló sọ pé kò sí ijó ijó wà lẹ́sẹ̀ rẹ̀. Aláṣẹ Lascom promotion mi ò máa dẹ̀ ṣe Ògbénga. Ọmọ màmá náà ní kẹjà mi. Àwòṣìyàn Bọ́lá mi ní kẹjà o. Àwòṣekó ní mi Ṣákírù o. Àwọn àrò bá ń sìn ọmọdé ọgbọ́n mi bá ọwọ́ mọ́ àlàóṣẹ́ fi wúwo. Àrò mi bá ń sìn ọmọ alálùbáríkà o. Ọkọ Bùkọ́lá bébí mi, ọkọ Sìsílì. Àwọn ọ̀nàrẹ́bù Ṣákírù yọmọ dáadáa ni. Olúwagbénga Àjàyí Òṣòwò. Ọkọ Bùkọ́lá bébí mi Ànàdélé. Èèyàn tọdún lámì màmá rẹ gbogbo kẹjà ló ká gọmẹ ẹjọmọdún lámì ń kọ. Èèyàn làwọn olórin ilẹ̀ òṣè ọkọ tàbùkì ṣáyà Ànàdélé. Ẹ ó bàbá oyin kan. Alákatá lọ́nà. Kábàbọ̀ sọ́dọ̀ adìyẹ lábí tí a kò rí wọn torí kò sẹ́yìn o. Lábí sí dáàmì kò sẹ́yìn ìríra lẹ́yìn gbò ó dájú òtítọ́ àbórí ìta gbangba. Ìpàyà tí mo ní o àǹtí Ṣálé wá ń kọ́. Má gbàgbé orejò náà ń sá o, èso náà ń sá péjò. Bọ̀dá mi ò rejò, èèyàn darí bámsà rẹ̀ tọ̀ mí o tipẹ́tipẹ́. Ayé tóró mọ́jọ rò tẹ́ ń ná o. Bàbá ewu. Ọmọ ọ̀lẹ́gbàdo ọmọ kábíyèsí ònàwó ayétòrò mọ́jọ mi gbà ó tó ná dálé ó náwó ṣẹ́bí òní òrò tẹ o olùrántí ọkọ nànà àìsàtò. Àlàbá kí ló dé Àlàbá pàrọ̀ ọlọ́bẹ̀ẹ́dẹ Alabama èèyàn rántí
rántí kú ọjọ́ mẹ́ta ìyàwó ń kọ́ rántí kú ọjọ́ mẹ́ta ìyàwó ń kọ́. Dékúnlé àjọṣe kékeré ni èmi pẹ̀lú rántí mi o. Àjọṣe kékeré ni èmi pẹ̀lú rántí mi o. Ọmọ ayé tóró mọ́jọ látàyé alálùmọ́lẹ̀ o. Dọ̀kí owó dọ̀kí mọ́nì. Rótìmí mo bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá ó wà láwùjọ àwọn èèyàn pàtàkì o ìyẹn náà yóò owó lọ́wọ́ àlọ́ o alábàámà wo náwó owó ṣẹ́fíù ọmọ ogun. ọkọ̀ wa ṣáàtú ọkọ̀ alábá o owó bàbá dàmí lọ́la. bàbá lájẹ́ làlábá wà mí èèyàn rántí ọ̀rẹ́ mi pàtàkì o bí rántí ò bá náwó mo ní láti kí rántí. torí pé látàyè 50 kọ́bọ̀ ló ti ń náwó fún mi o. ṣẹ́fì ọmọ kò gbúdá. ọ̀gíní mi túndétúndé kú kalẹ̀ wo lórí rẹ̀ ọ̀gíní. ó ná mi lówó Àlàbá máa wo náwó. Àlàbá máa wo náwó. ọmọ wọn ní wọn Èkìtì ọwọ́ máa yàn mí Èkìtì dédé. ọlọ́ba pààrọ̀ ọlọ́bẹ̀ẹ́dẹ́ ọmọ wọn lórí l'Èkìtì èèyàn rúfọ́ ayá alájà iye Èkìtì sánilé tiẹ̀ ní Èkìtì nílé ní Èkìtì nílé. Ìyẹn Èkìtì nílé ní ìyẹn Èkìtì nílé. Aláàjì Bùdá wọ́n náwó Aláàjì Bùdá òun náà náwó èèyàn Délé Joshua Aláàjì Bùdá bọ́mọ mi ṣe ń re òwà Bùdá bọ́mọ ẹ ṣe ń re òwe màrọ́wọ́ yọ níbẹ̀ aláwo bọ́mọ mi ṣe ń re lóòótọ́ bọ́mọ mi ṣe ń re òwe lóòótọ́ bọ́mọ mi ṣe ń re màrọ́wọ́ yọ níbẹ̀ aláwo bọ́mọ mi ṣe ń re ó náwó Ajíbùdá
ṣé bẹ́ẹ̀ rí Rufai ṣé bẹ́ẹ̀ rí Rufai gbogbo wọn pátá wọn náwó tí wọ́n fẹ́ràn délédélé nítorí ẹ̀ ní gbogbo wọn ṣe ń náwó Dr. Fagbamila ó náwó dọ́kì Rufai náwó ṣe ń rí Rufai abẹ́ orí Rufai èèyàn Dr. Fagbamila abẹ́ orí Rufai gbọ́dọ̀ bí ikú léwe ládàgbà wá darúgbó dandan gbọ́dọ̀ bí ikú léwe ládàgbà wá darúgbó èèyàn tó lọ sóṣòdì ẹ̀ka parí ogun fún mi o kí lè yí o ọmọ afárí ogun irú kí lè yí o ọmọ afárí ogun wọ́n mewúrẹ́ dúdú wọ́n múre gbófà ọmọ afárí ogun wọ́n má kú tán bọ́ lọ́jọ́ wọ́n múre ní ọ̀pẹ ọmọ afárí ogun ọ̀ṣun ọ̀gá ọ̀dọ́ ẹ̀ka ṣe rèé ọmọ afárí ogun ọ̀ṣun ọ̀gá bọ́dé kọ́ máa ṣe gbẹ̀mí yẹn ọmọ afárí ogun àlìwò aláya púpọ̀ mà ní o ọmọ afárí ogun. Ọ̀túnba Jọlá ẹ̀sọ́ ṣe ń wòkú náwó Jọlá èèyàn Joshua ní gbogbo wọn Ọ̀túnba Jọlá afárí ogun dé ẹdó námọdé wọn yóò wọmẹlẹ ẹ bá mi sílẹ̀ wọmẹlẹ méjì díẹ̀ kálukú ló lè yan tiẹ̀ lọ́tọ̀ọ́. Èmi náà mú láwọn tèmi tó jẹ́ pé tó bá dàgbò àlàó wọn ò kọ́ yekíye láti ná fún bàbá Ráfíà. Bẹ́ẹ̀ bá fẹ́ rálẹ̀ Lájàó estate ó gbé kìíní ọ̀hún dé o ọmọ afárí ogun. À ń lè bọ̀ lẹ́yìn Àlíù lára wájú. Bàbá Ráfíà orí adéré o Àlàó mi ló ṣòdì. Àpàdà sàbúrú oníkọ̀wé. Adéwálé yá mi lùlù tó dá o torí Àlíù o. Adéwálé yá mi nílùú tó dá torí Àlíù wò ṣe irú kí léyìí ọmọ afárí ogun. Mo nírú kí léyìí ọmọ afárí ogun. Wọ́n mewúrẹ́ dúdú wọ́n múre gbófà ọmọ afárí ogun. Wọ́n má kú tán bọ́ lọ́jọ́ wọ́n mú rèdí Ọ̀ṣun ọmọ afárí ogun. Ọ̀ṣun pàbọ̀dé wọ́n má ṣe gbẹ̀mí ẹ̀ ọmọ afárí ogun. Bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ ẹ jẹ́ ká lọ ẹ jẹ́ ká lọ bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ ẹ jẹ́ ká lọ bẹ́ẹ̀ wá wẹ́ tó ogun rege bẹ́ẹ̀ bá fẹ́ kọ́lé Lájàó estate ilé lẹ fẹ́ rà Lájàó estate ilé lẹ fẹ́ rà ọ́fíìsì lẹ fẹ́ kọ́ Lájàó estate bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ ẹ jẹ́ ká lọ.